KC luxury. To be sincere with you, before the incident, n ò méégún tí Jàjìkẹ́, n ò gbọ́n pa ìrí rárá. Mo wá wò pé èmi tí mo mọ̀ pé mo pẹ́ tàbí òpó ná, mo wà lórí social media. Kí ló wá dé tí mọ ẹni tó ń pè ní KC luxury? Mo wá rí i pé ojú òpó wa ni ọ̀gbàbì kan náà. Tí ká bára wa sọ tọ̀rọ̀, because realist lèmi, èmi ò sí níbi tí wọ́n ti ń gbé fake life, and àwọn èèyàn kan bẹ tí wọ́n máa ń flaunt tó pọ̀ jù lójú tèmi. Màá kàn wọ́n pé kí ni ò natural jàre, tí nǹkan ò bá dẹ̀ ti natural lójú mi, mi ò kí ní interest ń bẹ̀. That is number 2. Another thing ò ní wípé èmi tí mo ń sọ̀rọ̀ yìí gan, ààyè wo ni mo ní? Ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wá, torí pé ntẹ́mi gangan fẹ́ ṣe ọ̀pọ̀ lójúmọ́, ntí mo fẹ́ ṣe lójúmọ́ pọ̀. Ìwọ̀n bá nínú ẹ̀ ni mo lórí ọ̀fẹ́ àti attend sí. Ńbẹ̀ ni wọ́n ti máa gbọ́ pé nìkan flaunt nǹkan lórí social media, ẹnìkan jẹ́ KC luxury, nígbà tí ò kí ń ṣe akéwì, tí ò kí ń sòṣèré orí ìtàgé, kì í ṣe ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. So possible ká má cross path, tàbí ó possible kí n má bá pàdé rí. Ọ̀pọ̀ nǹkan bẹ́ẹ̀ tá a fẹ́ sọ ń bẹ̀, ọ̀pọ̀ àṣírí ń bẹ ń bẹ̀ tó tú, because tá a bá ní àfojú inú wò dáadáa, ibi líle là bọ́ ọmọkùnrin. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbé egbògi olóró, ṣé wọ́n ní lọ́kàn wípé ọjọ́ kò ní jọ́ kan tọ́kẹ́rí ó jáde tí ò ní wọlé padà? Ǹjẹ́ wọ́n ń rò ó? Tí wọ́n bá rò ó, tán bá ń rò ó, kí ló dé tí wọn ò fi lẹ̀ 278 kilogram egbògi olóró? Ó ní ọ̀rẹ́ wa gbé o, wọ́n ló wọ́ọ̀tì $27.7 million. Bàbá wa okay 184.50 kilograms, wọ́n ló wọ́ọ̀tì $27.7 million. Bàbá wa convert ẹ̀ sí náírà, eléyìí ń lọ bí 39 billion naira. Téèyàn bá ní lọ́wọ́ yóò du gómìnà ìpínlẹ̀ Èkó. Mi ò bá ní 39 billion naira lọ́wọ́ tó jẹ́ personal money ẹ̀, yóò dùpò gómìnà anywhere in this country. Ó ń tọ̀ wọ́n wọlé. Tọ́ bá fẹ́ mi ní 9 billion orí ẹ̀, 9 billion naira orí ẹ̀, mo fọlọ́wọ́ bá búra, odidi ìlú ni màá ní. Odidi ìlú, ń lọ create ìlú tuntun, ń lọ dálù tuntun lẹ̀ with that 9 billion naira. Wọ́n wà jọba ń bẹ̀. Ẹ mọ̀ pé Awíkóńkó town ká tó wá pé 39. So ẹ má jẹ́ fọ̀rọ̀gùn. Lè sẹ́bọ̀ lè sògùn, bá ti wáyé pàwárí láàrí. Ẹ̀dá ò gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́ kọ́ mọ́wọ́ tì gbọ́dọ̀ kọ́ sọ pọ́lọ́ ń ṣe. Kálukú ló gbọ́dọ̀ jà fitafita láti jẹ́ èèyàn láyé. Ọ̀nà tá a fẹ́ gbà jẹ́ èèyàn ló má tà. Yorùbá lèmi, Yorùbá sì ti parí ọ̀rọ̀. Wọ́n ní asáré lówó ń bẹ lọ́nà ogun, apọ̀sẹ̀sẹ̀ lówó ń bẹ lọ́nà ọjà. Bọ́pẹ́ títí wọ́n lówó, olúwa rẹ̀ ń bẹ lábà tí ń jẹ̀ sunsun. Kàlà asáré lówó tí ń bẹ lọ́nà ogun. Gbogbo àpọ̀mọlẹ́kúnjayé asáré lówó ni wọ́n. Asáré wówó. Gbogbo ẹni tí ń ṣe yahoo asáré wówó ni wọ́n. Gbogbo ẹni tí ń ṣètùtù ọlà asáré wówó ni wọ́n. Gbogbo ẹni tí ń jalè asáré wówó ni wọ́n. Ẹni tí ń gbé egbògi olóró asáré wówó ni wọ́n. Ojú ogun wọn wà, ọ̀nà ogun wọn wà. Torí pé tọ́lọ jalè tọ́lọ káyàn mọ́, ó lè bó lélé, ó lè bá àwọn agbófinró pàdé tí ẹ ti tán, tàbí kó lò yòókù ayé ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ẹni tí ń ṣe yahoo tínú rẹ̀ ń dùn, ọjọ́ tó wọ EFCC bàbá tí ẹ ti tán, tàbí kó lọ lò gbésí ayé ẹ̀ tó kù lọ́gbà ẹ̀wọ̀n. Ẹni tí ń ṣètùtù ọlà, tí ń lo mẹ́nu mọ́, tí ń gbé kánbò ń ṣáájò, orí òkú lẹ́lò ni o, egbò òkú lẹ́lò ni o, ojú ogun lọ́wà. Ìjọ́kíjọ́ tọwọ́ bá ti bà á, bí ó ti rápá tó ti rẹ́sẹ̀, yóò sọ fún ìjọba, yóò lò yòókù ayé ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n. So gbogbo ẹni tí ń gbé egbògi olóró
ọjọ́kọ́jọ́ tọ́wọ́ bá ti bá òun náà ní títán dé bá gbogbo ẹni tí ń lu jìbìtì tí ń ṣe wàyó tí ń lọ́ọ̀yàn lọ́wọ́ gbà gbogbo wọn ni wọ́n padà bó lélẹ̀. so bọ́ bá dé Lẹ́kì bọ́ bá dé Àjà èmi Àkàndọ̀rà Kòǹkò pẹ̀lú ojú ìwòye mi mo lè sọ categorically wípé 60 to 70% olówó Àjà olówó Lẹ́kì wọn kì í ṣe olówó tó legit. ẹ gbádùn mi, wọn ò kì í ṣe kíni, wọn kì í ṣe olówó tó legit. ẹ tó wẹ́lẹ̀ legit díẹ̀ láàrin wọn lẹni tó jíwó òlú kó. àwọn tó wo wọn lè legit díẹ̀ láàrin wọn làwọn tó ń ṣiṣẹ́ ní Shell tó ń ṣiṣẹ́ ní ilé epo rọ̀bì tí wọ́n ró lè jà ń bẹ̀ náà ni o. because iye tí wọ́n ń talẹ̀ ní Lẹ́kì tó ń talẹ̀ l'Àjà VGC láyé ìgbà kan owó ńlá ni wọ́n ralẹ̀ 300 million naira. Now you now tell me ta ló ń tọ̀hún tó ṣiṣẹ́ owó ẹ̀ tí ó ralẹ̀ 300 million naira èèlò ni ó fi kọ́ gbogbo ẹ̀ tí ń kọ́lé 1 billion naira 2 billion naira 3 billion naira. mo róbìnrin kan jò ní tí n bá wọnú archive mi dáadáa n ó rí fídíò rẹ̀ ilé tó kọ́ lágbègbè Lẹ́kì Àjà 3 billion naira. My lovely brothers and sisters, money is good, but too much money is nothing. Nígbà tí arábìnrin ọ̀hún sọ̀rọ̀ níta wípé ilé òun wọ̀ ti 3 billion naira, a sọ pé bá a sọ dérí amẹ́sẹ̀ kọ̀ lọ́jà rí à ilé 3 billion naira fún kẹ́ni ní Nàìjíríà tá a wáyé. Lo and behold, my lovely brothers and sisters, ẹ̀yin dáàdì àti mọ́mì mi tó bá wọnú ilé ọ̀hún mọ̀ pé ọwọ́ tiẹ̀ lóòótọ́ ọwọ́ tiẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí iṣẹ́ láabi ọmọ pọ̀ nígboro. ká mọ̀ ṣàfihàn àwọn nǹkan ní olówó ńlá oríṣiríṣi àwọn èèyàn máa béèrè lọ́wọ́ kádàrá ìwọ Ọlọ́run ìwọ orí mi mọ̀mọ́ ìgbàbọ̀dé mọ̀mọ́ sẹ́rù ń gbé èèyàn kan lélẹ́yìí tẹ́mi náà lè dà bẹ́ẹ̀ ni ló ti ọ̀pọ̀lọpọ̀ ọmọ sídìí yahoo lónìí. àwọn tí ń gbé gbòógì olóró wọ́n ti ń gbé látọjọ́ tán ti bí wa náà ti ń gbé ko náà ti ń gbé ẹ náà ti ń gbé mari láti ìgbà tán ti bí wa láti mọ weekly sketch daily sketch tí wọ́n sọ pọ́lọ́pàá mú ẹnìkan ní airport wọ́n fẹ́ gbé gbòógì olóró àwọn kan gbé síkùn ọbẹ̀ sí wọn nú wọn kan fi jàmàlà ó tú sí wọn kùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti gba ayé tá a kéré láti mọ̀ ń gbọ́ wọn gbé bóun náà ti wá gbé sínú ṣé wọ́n ṣe sí abẹ fún ni wọn á ní tó bá ti dé abroad wọ́n gbọ́dọ̀ ó ní ìṣẹ́ tán gbọ́dọ̀ tètè rí bí wọ́n bá tètè rí kí ni yẹn máa tú sínú ẹ̀ ni kó lè mọ̀ páwọn èèyàn risk láti lówó. ọ̀rọ̀ kéèsì luxury la fẹ́ sọ ó ti ń gbègbè ayé ẹ̀ tipẹ́ ó ti ń jayé ọlọ́ba at the age of 49 ó ní àwọn mọ́tò tọwọ́ ti bóyá 700 million naira 500 million naira 600 million naira my lovely brother. kan wá béèrè lọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀ pé bóò ló ṣe rówó kó sọ pé torí pé òun ń ta góòdì ni ṣé Muhammad wá ra góòdì lọ́wọ́ ẹ ni àbí Jésù wá ra góòdì lọ́wọ́ ẹ kó pé torí pé òun ta ago táwa náà ní ìrà tó tó bẹ́ẹ̀ èlò wọn ń tà èlò wọn ń rarọ́. ẹ má sì mí gbọ́ o àwọn góòlù wọn o àwọn ago wọn o àwọn ago kan wọn o àwọn tí wọ́n ń rà tán wọ̀ wọ́n mọ tí wọ́n ń rà o. but lo and behold irọ́ là apá mi ìbùsùn jẹ gbogbo ẹni tí ń jalè ni yóò ní ṣọ́ọ̀bù yóò nígbà aṣẹ́ kan tẹ́ ẹ bà lọ́wọ́ ẹ̀ gbogbo ẹni tí ń jalè wọ́n máa nígbà aṣẹ́ kan wọ́n lè jó ní sí ọwọ́ tí ó close ní yago báyìí tí ó gbà náà oko lè lọ ní yago báyìí ẹ bá wọn bì kan. so businessman náà ń pe kéèsì luxury mo fọlọ́ ń búra ń gbọ́ nípa rẹ̀ rí o kó tó di pé ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ ṣùgbọ́n láti ìgbà tó ti ṣẹlẹ̀ ẹ rí i pé wọ́n rọ́ọ̀ṣì wá ta mo rí igbá research mi dáadáa lórí ẹni tó ń pè ní kéèsì luxury àmọ́ ní more than 10 video tó jẹ́ tiẹ̀ ṣébi tó ti wà ní private jet ni títí mu champagne àbí ibi tó ti ń boast wípé ọkọ̀ tó ń rà ta ló ní serial number 001 Benz ni o ó tún wá ní bọ́n bá ní ta ló ní méjì ẹ̀ ní gbogbo Lagos because táwọn èèyàn bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ Afọlábí Kazeem Michael gangan ló kọ rẹ̀ ọmọ Yorùbá ni tán bá ń sọ̀rọ̀ ẹ̀ àwọn kan sọ pé one of the Lagos biggest boy àwọn èèyàn kan wá lóun ló máa jẹ́ Lagos biggest boy
àwọn tó ń gbé egbògi olóró yìí KC Luxury allegedly ó ní coordinator wọn ní South West, ó ní coordinator wọn ní West Africa kì í ṣe Nàìjíríà nìkan o. àwọn tó ń pè ní cartel wọ́n wà ní Europe, wọ́n wà ní Southern America, wọ́n wà ní South America, wọ́n wà ní Asia, ṣùgbọ́n ní West Africa KC Luxury ó ní coordinator wọn. So ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ náà ká tó wá wọnú ètò gan rọ́pọ̀ o sọ́ra rẹ̀ ń tiẹ̀ jàre à. So àwọn KC Luxury wọ́n ti fẹ́ dorí àwọn bọ́ìsì ọmọ rẹ̀, àwọn bọ́ìsì èkóró. Ok. I don't think anybody has serial number 001 Ndlea Bẹbẹ. I don't. Oh, mi morúkọ mọ́tò yẹn. That aside, and I don't think anybody has 2 Veja Blue. Bẹ́ẹ̀ sì ni o, ó lóun rò pé nìkan ní 001 serial number Veja Blue yẹn ní Nàìjíríà. Ó lóun tó wá rò pé òun rí èèyàn kan tó ní méjì ẹ̀, òun dẹ̀ ní méjì ẹ̀. Ndlea Bẹbẹ. I don't think. That aside, and I don't think anybody has 2 Veja Blues of the 150. Of the 150, I don't think. Now, òun tó wá ní méjì, òun náà ni àṣírí wá tún pé kì í sówó ara ẹ̀ ló fi rà á. Number 1, báwo làwọn Ndlea bóò ni wọ́n ṣe mú kí ló ṣàtọ́nà sóbìnrin ló tún fóni sórí ìrajà ni ṣé wọ́n mú gangan pẹ̀lú ìlúbọ́ yìí ni torí ibi tá a ti ń ṣètò. Now wọ́n kọ́kọ́ seize egbògi olóró yìí, wọ́n kọ́kọ́ seize ẹ̀ ní airport, wọ́n ti package ẹ̀, ó ti dọ́dọ̀ àwọn kùríà kí wọ́n gbé fòlókù, ó ti wà nínú port, ó ti wà nínú airport already, kí wọ́n gbé fòlókù kéèké ní bẹ́ẹ̀ no consignment yìí, wọ́n detect ẹ̀, wọ́n seize ẹ̀. ẹ ti kọ́kọ́ mọ̀ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn agbèfọ́ba bẹ̀rẹ̀ látòrí agbófinró EFCC, Ndlea, Nigeria Immigration, Nigeria Customs, Nigeria Military, tán bá fẹ́ ṣiṣẹ́ wọn dójú àmì, they know how to do it. They have the intelligence and the facilities láti mọ̀. So bẹ́ẹ̀ rí pé tó bá jẹ́gbà kan bí wọ́n ṣe rí ìwà wara ló fi gbéra, no, wọ́n ní sùúrù. Kàkà kí wọ́n wá ẹni tó ní síwájú, wọ́n wá padà sẹ́yìn. Lọ́nà wo? Korea logistics tí wọ́n package ẹ̀, tí wọ́n fẹ́ bá wọn send ẹ̀, wọ́n wọnú ibẹ̀ lọ, wọ́n láyà pẹ̀lú àwọn tí ń bẹ ń bẹ̀, wọ́n cooperate pẹ̀lú wọn, wọ́n wádìí ta ló package ẹrù yìí, à ń pààkì ẹ̀. Níbẹ̀ ni wọ́n ti mọ̀ wípé ọmọkùnrin kan bẹ́ẹ̀ tán pè ní làwa á sọ̀rọ̀ débẹ̀, òun ọ̀sẹ̀sẹ̀ mọ́ bá wọn package irú ẹ̀, that means ọmọ tí ń bẹ́ẹ̀ ń tiẹ̀ òun jẹ́ gẹ́gẹ́ bí staff ń bẹ̀. So wọ́n kàn send ẹ̀ sóhun, òun yóò bá wọn rí package ẹ̀. Ìgbà táwọn Ndlea rí wọ́n ní professional ẹni tó pààkì ẹ̀, kì í ṣe first timer, ó ti ń pààkì ẹ̀ tipẹ́. So ńgbà tí wọ́n mú òun náà wá bẹ̀rẹ̀ sí ṣèwádìí àwọn wo ló gbé kinní ìran, bí náà bá láwo kò lè gòkè odò. So wọ́n bẹ̀rẹ̀ sí ní trace ẹ̀ pé network wo ni wọ́n ń lò, àwọn network wo, because wọ́n mọ̀ wípé kinní yẹn wà networking, kì í ṣe nǹkan tágbára ẹnìkan lè gbé. So láti bẹ̀ wọ́n trace KC Luxury, wọ́n rush ẹ̀ pé bóyá káwọn lọ bá ń lé káwọn mú mọ́lé, rárá o. So àwọn investigator wo ló ṣiṣẹ́? Ndlea ó create special investigation department, àbí ká sọ pé ó kó àwọn special investigator jọ, èyí lẹ́sẹ̀wádìí professionally underground. Àwọn eléyìí ni wọ́n lọ iṣẹ́ pẹ̀lú logistics, àwọn ló kọ́kọ́ discover network, àwọn ilé iṣẹ́ tó kóra wọn papọ̀ tí wọ́n jọ ń gbé gbòógì olóró yìí, tí wọ́n jọ lé gbòógì olóró yìí, wọ́n rí pé kì í ṣe Nàìjíríà nìkan, connection ni, because
South America ló ti wọlé sí Nàìjíríà. My question, kí ló dé tí ò ti South America, tí ò ti bẹ̀ lọ sí Europe tó fẹ́ lọ, tí ò ti bẹ̀ lọ sí Asia tó fẹ́ lọ, why tó kọ́kọ́ padà wá sí Nàìjíríà? Wọ́n mọ̀ wípé báwọn bá gbé gbọ̀nà méjèèjì o sàn láti ibi títí ń bọ̀, àṣírí ó tètè tú, ọ̀ká ó tètè fò. Wọ́n gbé wá sí Nàìjíríà náà, níbo wọ́n gbà sí? Because àwọn Ndlea sọ wípé èlùbọ́ tó pọ̀ jù táwọn gbà rí níjọ́ tán ti dá Ndlea lẹ́lẹ́lẹ́. So lẹ́yìn tí wọ́n discover àwọn network àwọn companies tó wà involve náà ni wọ́n arrest Lawal Mujahid Kẹ́hìndé tí ń bá wọn package ẹ̀. Ìyẹn ni guy tá a sọ pé ó ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ logistics, àwọn tí wọ́n bá wọn kẹ́rù lọ sókè òkun. Wọ́n bá ti kó débẹ̀, àwọn eléyìí ni ó pe àwọn tí yóò wá gbé, àwọn yẹn ló mọ ibi tí ń lọ. So now àwọn investigator wọ́n ti mọ líǹkì Kazeem KC Luxury, wọ́n mọ ilé ẹ̀wọ̀n mọ̀ náà, wọ́n fa àwọn èèyàn mọ́nítọ̀. Láti August 13 ni wọ́n ti arrest Kẹ́hìndé o, ni wọ́n ti arrest KC Luxury, ṣùgbọ́n wọn ò gbé síta. Wọ́n fọkàn sí pé táwọn bá gbé ta àwọn lè má rí àwọn network wọn tó kù. So bó wá ni wọ́n ṣe mú, wọ́n fi lára balẹ̀. Tó bá jẹ́ ńgbà míì ni àwọn security agent wọ́n ti wọnú ilé ẹ̀ lọ, wọ́n ti lọ dàbọn bolẹ̀ ńbẹ̀, wọ́n ti mú jáde. No, wọ́n filẹ̀. Bá a ṣe yọ ọ́ sọ la ṣe yọ ọ́ gbọ́. Èèyàn ò lè dàbí KC Luxury kọ́mọ̀ ní etí ọba ńlé etí ọba lóko tí í jẹ́ èèyàn. Àwọn etí ọba ńlé ẹ̀ wọ́n ti fún lọ́wọ́. ń gbé ọ̀rẹ́ o, ọ̀gá ti fò o, wọ́n ti ń wá o, wọ́n ò mú ọ o. Òun náà gbọ́n pálí ẹ̀ pápápá. Visa France ó ti ra ticket, business class ticket ó ti rà, ó dirú ẹ̀ níwọ̀nba, ó mú sẹ́ńjì tó lè mú. Ó lọ airport, bí wọ́n ṣe ń yọ sófò ni wọ́n ní àwọn Ndlea náà ni wọ́n yọ gbọ́. Àwọn náà ti gbọ́ pé arákùnrin ọ̀hún ti gbéra, ó ti múra o, ó ń sá lọ o, báyìí kàṣà báyìí káwòdì ọ̀nà báyìí ni wọ́n gbà o. Ndlea ti lọ plot àwọn èèyàn sí wọn sí airport, ibi tó ti máa board ńbẹ̀ ni wọ́n ti náà ti hé lápá. Láti bẹ̀ wọ́n ti mú lọ síbi tẹ́rù wà, níbẹ̀ ni wọ́n ti fi gílé lọ́wọ́ pé kó máa kà á. Bó bá jẹ́ pé mo máa ń sọ kíní kan fáwọn èèyàn pé ẹni tó tọ́lẹ̀ jù ń làwọn ọ̀daràn, gbogbo àwọn tí ń jalè o wọ́n lẹ o, ṣùgbọ́n lóòótọ́ tí ń bẹ lọ́wọ́ lásìkò tó bá fẹ́ jalè ní everybody máa káwó kè fún o. Ṣùgbọ́n tọwọ́ bá bà wọ́n mọ̀ ká ní ìsìn bòròbòrò, wọ́n sọ ibi tán ti lọ jalè, wọ́n sọ ẹni tó rán wọn, wọ́n sọ ẹni tí mo ń bá wọn ṣẹ́wó, wọ́n sọ ẹni tí mo ń bá wọn gbàálẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn tí ń lu jìbìtì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn tí ń jiyàn gbé, wọ́n lẹ o. Ẹ̀rí ti Evans lọ́jọ́ sí bó ṣe ka bòròbòrò ọkà tán ń gbòó dé kóòtù, lọ́ọ̀yà rẹ̀ ní kó yí pé under pressure ni lòun fi ń kà bó ṣe ń kà pé kì í ṣe bọ́rọ̀ sí rínu. Àwọn DSS sọ pé gbogbo tó wí lélẹ̀ o, a rìkọ́ọ̀dù ẹ o, kò ṣeé yí padà o. So now wọ́n gbé gílé lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní kálé ní èjì. Mo nígbà pípẹ́ yìí náà rí fídíò yẹn. KC Luxury ó wá ń sọ pé òun ó kàwọn èèyàn kan, òun ní kàwọn èèyàn kan. Now ẹ já wo details, irú èèyàn wo ni KC Luxury jẹ́, ẹ já wo details ẹ̀. Now Afọlábí Kazeem Michael ṣé Christian àbí Muslim? Who knows? Ó lórúkọ Christian, ó lórúkọ Muslim. Kò sí Christian tí ń jẹ́ Kazeem àfilẹ̀ tó bá convert, kò sí Muslim tí ń jẹ́ Michael àfilẹ̀ tó bá convert. Ṣó mọ̀ọ́mọ̀ ni? Because nígbà tó fẹ́ sọmọ lórúkọ, àwọn àfáà ni wọ́n dúró tọ́jọ́ sọmọ lórúkọ. Bọ́ọ̀ bá rí ilé KC Luxury, wọ́n mọ̀ pé Luxury ní lóòótọ́, èèyàn fọwọ́ gbárí ẹ̀ mú, ẹlẹ́dàá mi sí èmi náà débi ire. My lovely brothers and sisters, bá a bá lówó ní ayé yìí, afẹ́ fi kọ́lé ni, àá sì gun mọ́tò. Lo and behold, orúkọ mọ́tò tá a gun ò má ta o. A car or vehicle is a means of transport to move you from a certain place to another certain place.
so far tí mo lè kí kọ́kọ́rọ́ bọ mọ́tò mi lẹ́nu tó lè dá mi lóhùn pa ṣóṣóṣóṣóṣó kí n dẹ̀ múùfù ẹ̀ jáde kó gbé mi lọ síbi tí mò ń lọ kó gbé mi padà that is a car ó ti tó. irú mọ́tò kan mo fẹ́ rà irú kan làwọn ọ̀rẹ́ mi ń gùn wàhálà ilé ayé ni mo ń kó yàn sí o. irísìn tá a fi ń kọ́lé láyé kò ju méjì péré lọ o. àkọ́kọ́ ni pé káríbi fi ẹlẹ́dàá wa sí bá a bá lọ tá a bọ̀ lálẹ́ káríbi wọlé sí ká sùn. ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá kú kan ríbi sin wá sí oorun méjèèjì bá wà ká sùn nígbà tá a bá ti ṣiṣẹ́ tá a ṣe wàhálà lójúmọ́ ká sùn nígbà tá a bá parí eré ìje wa nu ayé gbogbo eré ìje wa láyé náà nu wọ́n fi obìnrin tó wù mí bó o lówó bíi Dangote o lè fi obìnrin tó wù ọ́ Dangote tó lówó bíi kàsí nǹkan gan ìyàwó kan àbí méjì lọ́fẹ́ báà mi tí ọ̀ Dangote níyàwó 9 Abíọ́lá ní 20 something wives ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní jù bẹ́ẹ̀ lọ so kò dìgbà tó bá tó lówó tó wọn legit business ìmọ̀ ń fún yàn lówó gidi ṣùgbọ́n àwọn tó iṣẹ́ tó legit ẹ lọ wò wọ́n dáadáa they don't spend anyhow àṣebáyìí ni wọ́n mu mílíkì nílé ńlọ́kọ́ bọ́ mọ́ oko big boys big boys big boys at the age of 49 àwa kọ́ la dájọ́ o ńgbà tí wọ́n bá sá sẹ́wọ̀n wọ́n mọ̀ ó lè jẹ́ wọn bíi 40 kìnnìkan years 50 kìnnìkan years lọ bẹ́ẹ̀ kí wàá nígbàdùn ọ̀rọ̀ tó kó jọ òye yé mi gbogbo tó fowó ọ̀hún rà ìjọba lè gbẹ́sẹ̀ sílé wọ́n á ní wọ́n fọ́fìtì ẹ̀ gbogbo owó tó ní báǹkì ìjọba lè gbẹ́sẹ̀ lé wọ́n á ní wọ́n froze ẹ̀ abẹ́fẹ́ sọ pé lóòótọ́ ló jẹ adùn ṣùgbọ́n kò sí adùn nínú adùn téèyàn jẹ tí ò kalẹ̀ ẹ gbádùn mi ní Yorùbá fi sọ wípé wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ó dáa ju kìtìkìtì wẹ́lu lọ wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ńlẹ́ tó ń ṣe díẹ̀díẹ̀ tí ń rí jọ díẹ̀díẹ̀ kìtìkìtì wẹ́lu ni wọ́n ń pe tirú àwọn kéèsì lọ́sìrì yìí ọ̀rẹ́ ẹja rìnrìn àjò Afọlábí Kazeem Michael ta ni who is Afọlábí Kazeem Michael KZ Lottery what we know about the Ndlea cocoa trafficking case now Afọlábí Kazeem Michael a Nigerian social media personality known online as KZ Lottery kí ni ìdí tán fi ń pè KZ Lottery ni pé àwọn nǹkan tí ń tà lottery ni that is gold ẹ̀gbà ọrùn jewelries aago ọwọ́ àwọn expensive luxuries ló ń tà orúkọ ẹ̀ jẹ́ luxury bẹ́ẹ̀ o orúkọ ẹ̀ tó jẹ́ luxury pẹ̀lú ilé tó ń gbé pẹ̀lú àwọn ọkọ̀ tí ń gùn táwọn èèyàn ń sunkún lójú títì tán pariwo pé KZ Lottery KZ Lottery KZ Lottery KZ Lottery táwọn guys fẹ́ bayé ara wọn jẹ́ nítorí ẹ̀. so everybody bí wọ́n ṣe ń refer sí ni pé businessman alright was arrested by Nigeria National Drug Law Enforcement Agency NDLEA in August 2026 as part of a wider operation targeting an alleged international cocoa trafficking network. Ngbà tí dákọ̀ cocoa ẹ̀ tí mo ń pè. The agency has named him as the suspected Nigeria leader of the operation, not Nigeria leader of the operation in the whole Southwest. Abi in the whole West Africa. The agency has named him as the suspected Nigeria leader of the operation. This document summarizes what has been publicly reported so far based on statements from the NDLEA and coverage from several Nigeria news outlets. Details nípa KZ Lottery. It is important to state clearly at the outset the information below reflects allegations made by law enforcement, not a court conviction. Lọ títí dé ìsìn suspect ni KZ Lottery. Ó dìgbà tó bá délé ẹjọ́ tó bá ṣèwádìí afurasí ọ̀daràn ni. Ṣùgbọ́n ti gbé pátákó lé lọ́wọ́. Àwọn NDLEA ti gbé pátákó lé lọ́wọ́. Wọ́n kọ iye gíráàmù tó gbé iye tọ́wọ́ tì. So not a court conviction. Under Nigerian law, an accused person is presumed innocent until proven guilty. Wọ́n lè délé ẹjọ́ lọ́la kó pé wọ́n rò orúkọ ọmọ ni wọ́n sì wá gbégi lé ọlọ́gbé ọmọ àtàtí wọn náà sì ń kà á ó lè pé nítorí kò ń ṣe lòún ṣe òun kàn rò pé wọ́n instruct òun kò ń kàn déédéé máa ka ni òun mọ̀ pé bóyá wọ́n sọ pé òun ló ní àbí kì í sóun ló ní. So who is Afọlábí Kazeem Michael? Before his arrest, Michael was known publicly through his online persona KZ Lottery. He presented himself as a social media influencer and businessman dealing in gold, jewelry and other luxury goods. His online content typically feature expensive cars. Ntọ́fẹ́ dorí àwọn ọ̀dọ́ rùnú. There is nothing like expensive cars. Expensive cars wà o. Má jẹ́ kí n tó rí lórí social media. Kọ́ ọ̀nsẹ́ẹ̀tì ọpọlọ rẹ.
débi tó fi kó lójú ọ̀nà wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì tó fi bá wọn rin ìrìn àjò kìtìkìtì wẹ́lo. òpin ọ̀nà kan wà tó dára lójú ènìyàn, òpin rẹ̀ ikú ni, òpin rẹ̀ ó gba ẹ̀wọ̀n ní, òpin rẹ̀ ẹ̀mí kúkúrú ni. kò sí tí èèyàn sáré gbà tí ò sáré gbó tán lọ́wọ́ èèyàn. ọ̀ya another luxury goal, okay, expensive cars, designer accessories such as high-end handbags and other displays of wealth, which built in a notable following and public profile in Lagos social circles, particularly around the city's socialite scene. n táwọn ọ̀dọ́ dẹ̀ fẹ́ òjò bá náà lọ kí wọ́n máa hélì èèyàn tí wọ́n fi hélì ẹ̀ pa. nínú ọdún yìí náà ni wọ́n mú kàtẹ́ ẹ̀kan ní Ghana, tẹ́ bá rí n tó náà fi ṣẹlẹ̀, tẹ́ bá rí n tó kó kalẹ̀ bí ọkọ̀, àwọn ìbò náà wá arrest eléyìí o, àwọn Interpol ló iṣẹ́ pẹ̀pẹ̀ láwọn ọlọ́pàá Ghana wọ́n dẹ̀ arrest ẹ̀ immediately náà ni gọ́ọ̀mẹ̀ntì ti ń gbẹ́sẹ̀ lé ìntòní ní Ghana. kí wàá ní làálàá wa láyé nígbà tó bá Solomoni tẹ́ ló lówó jù nínú Bíbélì tó ní gbogbo nǹkan tó ń fẹ́ nílò òun ní, ó lópin gbogbo rẹ̀ asán àtòmúlẹ̀ mọ́fò. tún ní èrè tó ń jẹ lábẹ́ òrùn ní tó ń jẹ àtẹ́lẹ̀ tó ń mu yé ni pé mo jẹ nínú làálàá mi tí mo kó jọ. tó ń bá rántí ń pé gbogbo wàhálà tó ń ṣe yìí o, òun ò fi ilẹ̀ ǹjọ́ kan torí yóò kú ṣe bó kú ibà ń gbọ́tàn rẹ̀ ní ṣe bá àrùn gangan. mo bá rántí pé òun ò fi ilẹ̀ ǹjọ́ kan àti ta lọ́wọ́ àmọ̀ bọ́yọ́ lọ́gbọ́n lòun ò fi ilẹ̀ fún àbáṣe rẹ̀, òun sáà ni yóò dogun gbogbo làálàá mi tí mo kó jọ lábẹ́ òrùn ní asán lè yí pẹ̀lú. kò sí fọkànbalẹ̀ tó dàbí kéèyàn orí gàrí mu lásìkò kó ọmọ dáràn kó ọmọ jẹ gbèsè. tán bá kànlẹ̀kùn kó o ní ẹnu láti béèrè pé ta ni, ìṣe pé kán kànlẹ̀kùn kó o ti sásábẹ́ bẹ́ẹ̀dì kó o ti máa gbẹ̀dúgbẹ̀dú káàkiri. bó kọ ọ̀rẹ́ ọba ti ní problem ọ̀la ń bọ̀ wá dájú góòlù lọ. I've said it before that mi ò dream láti wá jẹ́ billionaire. rárá o, bóyá kí n jẹ́ nìkan tí ó kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀ rí because many people máa sọ pé I want to be a billionaire, kí n jẹ́ trillionaire. No, wàhálà ilé ayé ni. mo ń bẹ lọ́n káṣírí mi ọmọ bò gbogbo bá ṣe pọ̀ tó ní wàhálà ilé ayé rẹ̀ ó ṣe pọ̀ tó. kò sẹ́ni tí ó yẹ kó lówó. gbogbo owó wa náà ni ká fẹ́ gbọ́ bùkátà kárí gbọ́, ká fẹ́ jẹun lásìkò kárí jẹ, kárí mọ́tò ògùn, kárí lékọ́, ká rọmọ náà léèwé. adùn ayé òjò bá ń lọ brother. Beyond this public facing persona, little independently verified biographical detail is currently unavailable about his early life. kò sẹ́ńtọ́ mọ ibo wọn ti bí, ta ni ìyá àti bàbá rẹ̀ gan kò gbélé yòó sórí social media. ọmọ bá ṣe ń parẹ́ lájùbà, ọmọ bá ṣe ń parẹ́ lájùbà. so wà ní okay now education or family background. News coverage of the case has focused almost entirely on the criminal allegations rather than his personal history. Àwa náà dẹ̀ ní ìdíyẹ and no verified date of birth. No, wọ́n confam ẹ̀ pé 49 years ni kò tí ì pé 50. ká ló fẹ́ celebrate 50th. ẹ̀yin nẹ́pà wo ṣe ṣe dáadáa o ẹ̀yin nẹ́pà ẹ̀dẹ̀ tó múná lọ. so kó wá fẹ́ celebrate 50th tó bá gbọ́ pé ó shut down Lagos yóò shut down Lagos ni. so now mo okay and no verified date of birth ọlọmọ 49 years ni hometown or state of origin has been confirmed. Incredible reporting at this time. Any biographical claims beyond what is documented here should be treated with caution until confirmed by reliable sources. The Ndlea investigation. According to Ndlea's chairman and chief executive officer, Brigadier General Mohammed Buba Marwa, retired. The case began not with Michael already, but with a drug seizure. Mo ṣàlàyé náà ni. Kì í sọ ní wọn kọ́, kì í ṣe pé bẹ́ẹ̀ torí pé ó ń gbé luxury lives, ó ń gbé flamboyant life, ó ń display wealth, ó ń display oríṣiríṣi nǹkan cars, aago. If you see this, èèyàn lè sọ pé òun ra aago 45 million. Ìwọ wà káwọ́ mọ́rí pé Olódùmarè 45 million kan kó fún mi, business ni wọ́n fi ṣe, òótọ́ sí ni 45 million business ni. Nígbà àwọn òdì mi ń wà lọ fi rago tó lè yọ sọnù ń lọ fi rago tí ọ̀sẹ̀ tí ń mọ ń ṣẹ̀ṣẹ̀ máa sọ yẹ fún yẹn tó bá rago 45 million ni o ìyẹn gan ló tiẹ̀ fi wá pa ọ́ kọ́ńtà lórí burúkú dago 45 million afẹ́tù kò tú ẹgẹ́ ọwọ́ ẹ̀ àwọn èèyàn
kíní ó ṣòro tú mi mọ́ máyé ń tù wọ́n á ní ẹgé ọwọ́ wèrè dànù ẹgé ọwọ́ ẹ̀ kíní ìfọwọ́ ṣe. So that is the kind of life people are living. All right, so now according to Ndlea chairman, okay, Mohammed Buba Marwa retired. The case began not with Michael directly but with the drug seizure. Ndlea operatives intercepted a cocoa shipment weighing approximately 184.50 kilograms, which had been concealed for export through a courier logistics company in Lagos. Officials estimated the street value of the consignment at around 39 billion naira, roughly 27.7 million naira. Lo and behold, my sisters and brothers, bó bá gbé tó wà successful ẹ tí ìpariwo tẹ́lẹ̀ o, ẹ tí ṣe kíni, ẹ tí ìpariwo tẹ́lẹ̀ wípé ó ní luxury things, ó ní kíní kankankan, èèyàn ẹsẹ̀ mú gbé bọ́nu ni. Lóòótọ́ di ó 39 billion naira kọ́ ni ọ̀bọ̀ sọ́wọ́ nìkan wọ́n pọ̀ ń díẹ̀, bọ̀dà àwọn tó kù sí ń bí yìí in dollars dẹ̀ náà máa pé owó wọn. Ṣé yóò pè wọ́n Nàìjíríà ni? Ẹni tó sáré di ẹrù tó mórí tó fẹ́ mórílé France ó ní connection to any country of the world. Ó ń dìpẹ̀ láwọn cartel ní South America, ó ń dìpẹ̀ láwọn cartel ní United Kingdom àti ní Europe, ó ń dìpẹ̀ láwọn cartel ní Asia. That means bílẹ̀ bá pò bìrìkóló tí nǹkan fẹ́ dojúrú ó lè gbéra kọ́ gbé Asia lọ. Ní nǹkan bá fẹ́ dàrú bí ẹsẹ̀ tẹ́lẹ̀ ó lè gbọ́ South America lọ. Bó bá fẹ́ rújú ló fẹ́ dorí kọ Europe. Business class flight ló ti búùkù. So Marwa described this as one of the most significant narcotic operations conducted by the agency in recent years and reportedly the largest cocoa seizure ever made through a courier company in Nigeria. Ó ní kòkó tí wọ́n gbà tó tóbi jù tọ́pọ̀ jù láyé láti orílẹ̀-èdè Nàìjíríà. Ká ní wọ́n gbé successful yóò ti wà ní owó báyìí nísìnyí bóyá wọ́n tú champagne lé èèyàn lórí nísìnyí ní ọ̀bá wà o lè lọ sí ibì kan lọ celebrate ẹ̀. So following the seizure, Ndlea said it worked with the management of the logistics company, exactly bóyá ṣàlàyé náà ni, logistics company, to trace the shipment back through a network of intermediary companies and individuals. Wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló kóra wọn jọ tí wọ́n jọ ṣòwò ilé ó lágbára ju tẹ́nìkan lè gbàgbé lọ. Àwọn iléeṣẹ́ wo wá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fimú fílẹ̀ bẹ̀rẹ̀ sí ní wádìí. So this investigation led to the identification and arrest of 2 key suspects. Lawal ni suspect àkọ́kọ́, case illusory suspect èkejì. Okay, the 2 suspects, the earlier named 2 individuals in connection with the case. Lawal Mujaib Kehinde, an employee of the logistics firm through which the cocoa consignment was processed. Investigators allege he had a direct ongoing relationship with the cartel's Nigeria coordinator, which is allegedly KC Luxury, and that he packaged and processed shipments for the syndicate in exchange for cash payments, routing them toward the United Kingdom and other parts of Europe and Asia. Ibi tí kòkó ń lọ nu, kòkó ń lọ sí UK, yóò dé France, yóò dé Germany, that is àwọn European countries, ó dẹ̀ lọ sí Asia country. So now Lawal Mujaib ó yìí kì í gba ṣẹ́ẹ̀kì, kì í gba transfer, káàṣì ni yóò gbowó tiẹ̀, ó ti ń gbà látọdúnmọdún. Ẹ má ti jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀, mo fẹ́ sọ pé kò yọ sí la, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀. So second suspect, Afolabi Kazeem Michael, KC Luxury, described by the Ndlea as the more prominent of the 2 suspects and the alleged Nigeria arrowhead, that is coordinator, ẹni tó lẹ́nu ń bẹ̀ jù ọ̀gá wọn ní Nàìjíríà, that's arrowhead of the wider cartel. Àbí ọ̀wáìdì ni n tó involve European countries, tó involve South America, tó involve Asia, wide. So of the wider cartel, investigators allege that this public image as a luxury goods dealer and social media influencer functioned as a cover for a trafficking operation moving cocoa along a route stretching from South America through Nigeria and on to the United Kingdom, other parts of the Europe and Asia. Gẹ́gẹ́ bí èrò tèmi, afurasí ọ̀daràn sí ní KC Luxury, kò tó bá lọ gba ṣí àti ẹ̀
instead tí ó fi kó cash sínú àkáǹtì ẹ̀ tẹ́ fi máa probe ẹ̀ tọ́dẹ̀ sọ pé ó ń ta gold luxury watch yóò fi ra wálé yóò tún kó ṣọ́ọ̀bù yóò tún máa polówó ẹ̀ lórí social media. Àwọn big boys big guys wọ́n patronize ẹ̀ bọ́n ṣe ń patronize ẹ̀ yóò mọ̀ jayé ẹ̀ bó ṣe ń jayé ẹ̀ lọ. Ṣé yóò stop tówó yẹn bá dọ́wọ́ ẹ̀ náà àbí ò ní stop who knows. Ajédé ìjẹ́ kan mọ̀ because ká ló máa stop ni ìwọ̀nba torí ti kó yọ o wọ́n bá jẹ́ mi ní irú ẹ̀ ni wọ́n ti wò pé tọ́lọ́run ti ṣe tí wọn ò mú mi tí mo fi ṣe léyìí Allahu Akbar alihamdulilayi káwọn oní kòkó kí wọ́n máa gbé kòkó wọn lọ jẹ́ ń jalè díẹ̀ sí ìní mọ́wọ́ bolè lẹ́yìn eléyìí tí wọ́n bá ti lọ ilé mi ní padà lọ́wọ́ mi mọ́ lọ́wọ́ fi bà wọ́n bí wọ́n ṣe sọ lójoojúmọ́ nù eléyìí ni biggest one lẹ́yìn tí wọ́n bá ti gbélé yìí àmì ní bá wọn gbé mọ́ ó ti tó kí mo tó wá tá bá pín owó yẹn nísìnyí at least bíi 10 billion lè kàn mí bíi 5 billion lè kàn mí ṣé mo lè ná 5 billion tán ni. So circumstances of the arrest. The Ndlea said Michael was arrested on the night of August 13. Láti August 13 wọ́n ti mú. Ndlea ò gbé jáde ni. Wọ́n ṣe underground investigation wọn. Kó tó di pé wọ́n gbé ìta. Wọ́n fẹ́ mọ àwọn olówó in connection. Wọ́n gbọ́dọ̀ sọ pé kéésì luxury ó ń brag pé tó ń bá lanu tó ń bá sọ̀rọ̀ gbogbo èkó náà máa fẹ́ kó tán ẹ jẹ́ kó wọn. Wọ́n ti ń ta àkùrà wọn lórí social media. Daddy Freeze ló mọ̀ mọ́ àwọn èèyàn ń béèrè lọ́wọ́ pé Daddy Freeze olóò máa bí ṣé kò fọ́ mọ́tò mi ò mí léyìn òun yóò tọ́ ni o wọ́n drag léyìn náà lórí social media lọ́wọ́. Ẹnìkan jáde pé kéésì luxury ìmọ̀ ń fáwọn èèyàn mọ́tò ṣeré ni báwọn èèyàn bá fáwọn social media influencer ní bẹ́ǹsì ìwọ́n ló wò rẹ̀ pé irú ayé ìwò ni ẹni tó ní ìdí owó gidi tó fẹ́ fowó ṣe nǹkan gidi wọn ò ní fún. Tàwa ni wàá sọ pé lébi ọ̀pọ̀ mọ́ rí ta ni ó sọ pé bólówó ṣe náwó ẹ̀ ò dáa. So now kéèsì luxury njọ́ tí wọ́n mú ẹ jẹ́ ìrìn jìnnà kí n tó wá sọ kí làwọn nǹkan tó sábà máa ń fowó ṣe. Michael was arrested on the night of August 13, 2026 at the boarding gate of Muritala Muhammed International Airport in Lagos as he allegedly attempted to board a business class flight to Paris. Marwa characterized this as an attempted escape rather than the voluntary surrender. Kì í ṣe pé surrender rẹ̀ kì í ṣe pé wọ́n kéde ẹ̀ pé wọ́n ń wá wọ́n sì kéde ẹ̀ pé wọ́n ń wá logistically ni wọ́n ń trace ẹ̀ ni wọ́n ń monitor ẹ̀ intelligence ni wọ́n fi ṣiṣẹ́ yẹn káná kéde pé wọ́n ń wá ni ẹni ẹlẹ́ni lè wọ́n sọ pé òun fẹ́ wọ flight kọjọ́ náà náà tì ní òdòdó kọ mo bá ní 5 billion naira lọ́wọ́ tán sì ń wá mi lẹ́kọ̀ọ́ mo lè wà nípínlẹ̀ Ọ̀ṣun kéèyàn kankan mọ́mọ́ oko wájú kan ni wọ́n lọ jókòó sí mẹ́ra dáràn mẹ́ra ságẹ̀dẹ̀ lókòó tíṣà oko wájú kan ni wọ́n lọ jókòó sí mọ̀ náà wò mí díẹ̀ 5 billion naira n wá sọ pé mo fẹ́ lọ Paris rárá but torí pé kò fura kò mọ̀ wípé àwọn tó fẹ́ mú òun wọ́n dọdẹ òun dáadáa wọ́n ti fa àwọn èèyàn pàpà síbẹ̀síbẹ̀ náà wọ́n bá nǹkan lọ́wọ́ ẹ̀ ok fly to Paris Marwa ok kì í ṣe pé ó voluntarily surrender rẹ̀ no now stating that agents acted on credible intelligence that Michael intended to flee the country and moved to intercept him before he could board. Now, at the time of the arrest, officials said Michael was found in possession of 7,750 euro. 7,750 euro yẹ babala ṣe sí náírà nísìnyí ó ti lọ bí 10 million naira pẹ̀lú 2,800 pounds cash ni o pẹ̀lú 100,000 naira in cash along with expensive jewelry his subsequent search of his residence described as a luxury apartment on Banana Island in Ikoyi, Lagos reportedly led to the discovery of several exotic vehicles. Bó bá jẹ̀bi ìjọba gbẹ́sẹ̀ lé ìntòní èmi kọ́ ládájọ́ o bó bá jẹ̀bi afurasí ọ̀daràn sí ni kò tí ì jẹ̀bi torí pé ilé ẹjọ́ kan kò tí ì prove guilty. So Ndlea public statement announcing the arrest at a press briefing in Lagos. Marwa used the case to issue a broader warning aimed at individuals who might use social media, fame, or displays of wealth to mask criminal activity. He stated that no amount of wealth, social connection, or attempted flight would place suspects beyond the agency's reach, framing the case as a signal that influencer status
offers no protection from prosecution for drug trafficking offences. What remains unclear. Several aspects of the case remain unresolved or unverified as of this writing. Former charges, kò tí ì sí former charges kankan. Public reporting has focused on the arrest on the agency's allegations. It is not yet clear from available sources what specific charges have been filed or when court proceedings will begin. No court proceedings as at this moment. So, legal representation and response. No public statement from Michael Edungago Otisoro, his family or legal representatives has been reported in the sources reviewed for the summary. Full scope of the network. The Ndlea has described this as part of a larger transnational cartel spanning South America, Nigeria, Europe, and Asia. Additional arrests or details about the wider network may emerge as the investigation continues. Case outcome. As with any criminal case, the ultimate outcome depends on judicial proceedings that had not concluded at the time this summary was written. Lo and behold, allegedly, ntí wọ́n jẹ́ kó yé mi ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé pàápàá jùlọ àwọn obìnrin wa tí wọ́n fẹ́ràn bí tówó ti ń flow, tí wọ́n wẹ̀ ẹni tí ó kówó sinimá kalẹ̀ fún wọn, ẹni tí ó kówó fíìmù kalẹ̀ fún wọn. Àwa náà ti ń pariwo láti ẹjọ́ ìpá fẹ́ ya àgọ́dọ̀ yọ ẹni bá fẹ́ ràn wá lọ́wọ́ àti ìrì ṣíṣì bó bá jáwọ́ obìnrin ni wọ́n ti pè wọ́n ti máa fún wọn lówó. So wọ́n tún wá sọ débi pé kéèsì luxury àwọn obìnrin tí wọ́n fẹ́ ṣèdí tí wọ́n fẹ́ ṣe BBL ìmọ̀ sponsor wọn. Ó túmọ̀ sí pé ọ̀rẹ́ mi ó láìkì ìdí mélòó obìnrin bẹ́ẹ̀. Wọ́n ní tó bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn èèyàn pé ilẹ̀ ọ̀wẹ́ ẹni tí ó jẹ́ gbì yìí kú gbì, àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀ ẹni tí ó sàroko wọn ó ti sàroko wọn, àwọn tí ó mọ̀ gbọ̀njọ́gbọ̀njọ́ wọn ó ti mọ̀ gbọ̀n títí wọn máa wà bí wọn ò ní má wọn. Jẹ́jẹ́ ni mo ní purọ́ ọ̀nà fún òní gbòǹgbò òkèlè gbígbẹ́ tó ń tì tẹ́ lọ́rùn ó dáa jùlé tó kún fún wàrà láì sísinmi ń bẹ̀ lọ.